MC Blessing. Babalógun ẹrú ká ní wọ́n fa ọdún. Babalógun ẹrú ká ní wọ́n fa ọdún. Ọmọ nìyí ọmọ nídẹ ọmọ láṣọ. Happy birthday to you Àjọlá Ọlọ́run. Ọlọ́jọ́ bí mo bọ́ ọyọ̀ mo bọ́ dúpẹ́ borí ẹni bá sọrí àmọ́ jáyé ọgbọ́n. Yusuf Àǹjọlá ọmọ Balógun lẹ̀ òní lọ́jọ́ bí ọdún kan rẹ̀ pé bolúwa bá ṣe ni lóore ọpẹ́ ló yẹ ká dú torí ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́sà kó ni lẹ́rù lọ ni aláàjà iṣẹ́ alásàbí abáyín dúpẹ́ oore ńlá tólúwa ọba tún ṣe oore ńlá lèyí jẹ́ ọpẹ́ ló yà láòrà aláàjà iṣẹ́ alásàbí ẹ mọ̀ jókè ẹ mọ̀ yọ̀ náà ni àràbà tí wọ́n ṣe bí òwò ń jọ́ sí òwò mọ́ ojú wa tẹlẹ́kàn ó kàyọnu sọ ayọ̀ ọdún kan ọmọ yín tó tún bá yín láyé ẹnu ọpẹ́ yín ò ní kan Yusuf Àǹjọlá Àbákẹ́ ọmọ ọlọ́dún òní kú ní rèwerèwe òní fọjọ́ ọlọ́jọ́ lọ ipá ayé òní ká ọ òní sakóbàtà fẹ́gbẹ́ ẹnìkan kì í rómi bá sọ̀tá láyé ayé òní bínú rẹ Àǹjọlá Ọlọ́run Yusuf ìmọ́lẹ̀ rẹ òní wọ́ọ̀kùn láéláé ikú òní pa àwọn òbí rẹ kọ́ ọ sọmọ fún ẹ jìnnà a kì í bínú kánkádà kán sómi a kì í bínú yọ̀kádà yọ̀ ṣèèfẹ̀ ẹni bá bínú rẹ yóò fi ọ́ sílẹ̀ sáyé lọ ni Yusuf ọmọ Balógun ó ti sọdún kan èyí ná orí òní ṣe láṣemọ fún ọ. Àbákẹ́ ò mo fẹ́ kí o sórígun mẹ́rẹ̀ẹ̀rin bí wọ́n ti kì í yá bàbá rẹ̀ aláàjà iṣẹ́ alásàbí ọmọ ẹ máa gbádùn lábẹ́ Olúmọ nílùú Abẹ́òkúta àwọn lọ́mọ ìjàyè Kúrúnmí tí kún mọ́ lóorun àrà ń pè ọ́ ń dífá bífá ọ̀bá fọrẹ́ ń kọ́ Kúrúnmí àjàdí ìkó ìjàyè o ibi ọlágbé ti wá bẹ́rù bá ń bà yín ẹ̀rù ọ̀bọ ọmọ Balógun nílé ìjàyè Kúrúnmí àjàdí ìkó ẹ̀yin tún lọ́mọ Olúmẹ̀sì Málànà ẹ̀yin lọ́mọ tó kò ìlú mòjó ẹ̀yin lọ́mọ Ìgbórè àṣà ó yá o Àbákẹ́ tẹ́ǹtú kí ọ síwájú sí bí wọ́n ti kìran ìyá bàbá tó bí ọlọ́mọ aláàjà iṣẹ́ alásàbí ọmọ ẹ̀gbámọ lísàbí agbòǹgbò àkàlà lákéjọ bí ọmọ asẹ́ tí mú kíkan ìsàlẹ̀ oró wọn adùnyùngbà ọba márùn ní bẹ lóde Ẹ̀gbá Aláké gbogbo wọn ni wọ́n ń dádé Olúbàrà ọba ni Àgùrá ọba ni Ọ̀ṣìnlẹ̀ ọba ni Olówó Òdùrọ̀ ọba ni Aláké Tẹ̀gbá olórí gbogbo wọn ní í ṣe lákéjọ bí ẹ̀yin lọ́ọ́ máa tẹ́wọ́ gboyè ọmọ afírọ̀ gboyè àtẹ́wọ́ mẹ́wẹ́ wá ní baba yín fi gboyè nílé Òwu lákéjọ bí ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo ní ẹ wá fòrò yíyan mi lé yín jọ ọjọ́ sí ẹni kí n gúnyán funfun lẹ́lẹ́ kí n ro kàkan mi nìjọ mo ṣe bẹ́ẹ̀ tán pẹlẹbẹ igi ni baba yín gbélé mi lọ́wọ́ èmi ọmọ pé yúnmúyúnmú lóró òkè o àṣẹ nàmúnàmúnàmúnà lóró òfì nílé baba tó bí ọlọ́mọ ó ṣe yìí náà kó o tún ṣe tẹ̀ mí aláàjà yìí sì ló ní Àbákẹ́ ọ̀sẹ̀ mi. Happy birthday to you Àjọlá Ọlọ́run.